si badura fun gugu abiyamo abiyamo to fe gori afefe abiyamo lo nojo isegu eko leyi le omo re ma pada sanjo o olorun to ma fojo gogo twitter da ko si rere ko sese ma se be adamo olofo aso di ologo ko sese ma se be ade wa ni lesun sukile to ma de gbe soke ko sese ma se be ma mi tun le wa ni ti abi ti ro pe ko de so di olu omo laarin awon omo ko sese ma se be lo to lo to emi fura mi ti ri bi to ti feru joba ri to si fi iwo fajoye ko sese ma se be ma mi ko se ni ta tun fe tele bi ki ise wa ogo ni fun olorun ni oke orun o hallelujah baba labi ya mati de o aso fa ka ya ma de je bi ni mo je a twitter le ra ko si rere leni to ma to mo ninu imati ninu iwadi mi ni mo ti mo ti pepe akosile gbogbo eniyan latorun dara dara ni gbogbo eniyan patala bi orun ilogbe ogo waye o ti wa ni akosile lati orun pe ti omo logo yi ba de sa ko ye ko ti ma ni awon kankan to ba de sa kan la yo ye ko ti kawe ko se pari to ba de sa kan o ye ko ti pade iyawo egigun ninu egigun re to ba de sa kan la yo ye ko ti ra moto akosile latorun ni pe to ba de sa kan o ye ko ti ma jeun omo sugbon nigba ti eda bere si ni dagba turi na wa bere ise atuni da wa lo fe twitter ko atuni da wa ro pe o le ye ileri o lo mu ki gbogbo awon omo olorun ni agbaye fi dide loni pe rara o ti atuni da ba wa to twitter da ko awon ni olorun to lagbara lori atuni da ati itan to nko olorun to so okuta ti awon omo leko le di pataki gunle olorun to mu ni kuro ni ile alapa ti muri lo si ile ti n bo ta leru olorun to mu eri ta aye ti ro pepe ko le bi ma to pada ri omo omo re jesu ti emi royin fun niyan o oba to mu ese da kuro ninu era fo to mu lo si ori apata oba mi to mu eru to twitter re ko si eni to n pase fun orilede oba to so eni ta yo fe ri tele di eni ti aye n fowo be ki won to ri oba to so orin kikoro lori ayo olorun ta de mu eni ti aye pe lo nina ti ta de so de afiju oba mi ta de wo eni ti gbege oto si ta de gbega oba mi to ma fi owo agbara tilekun esan to de tun ma fi owo agbara silekun alaafia kai jesu ti ma so iye arapo lowo re lati twitter dago ko ni ani kankan itan peter lo tun fidi re mule bo olorun se ma yi itan aye iseda pada gbogbo oru ni awon petoru fi wa ja ti won de ri kankan mu ibewo jesu ojo kan de yi itan re pada titi lele ti jesu o ba be peter wo lojo ye oko ari ni ibagbe si ti jesu o ba be peter wo lojo ye mi pelu ra le mo peter loni asa ti jesu o ba be peter wo lojo ye ita peter o le wonu bibeli ti jesu o ba be peter wo lojo ye ko le di ogun agbaye ogun adugbo re lati ma se bẹẹ ni ogun eti odo le o fi ma gbara wo ladugbo olorun lo wo pe rara o eleyi o gbodo je loke champion o aro yi lago mesa ni jesu fe tu ko o iya yi ma woju e laaro yi gbera ko gbe bible re o jesu ti fe tu itan wa yi ko o ti ma de ma pe bẹẹrọ ofe ta ti gbadura si fun omode ati agbalagba ti olorun ba tu itan yi ko awon ebi re ti won pe o toro pe won ni number re ni o pada fo laare toro gbogbo le dide pariwo oluwa tu ko bese ko mo ti le aisa fijo ka ba gbadu oko ka ba gbadu iyawo ko fa le ko ra le o bi sa fe ijo la re arowo lo ni atu ite le yi ko si rere o atu ite sa ko atu ite re ko le ni o atu ti joseph ko atu ite re ko le ni o atu ti abraham ko atu ite re ko le ni o atu ite sara ko atu ite dile yi ko atu ite bedi odobu ko atu ite wa to ma re ko afire wa ni kiri yo pade wa to ma re loni o won ni le wa to ma re kuro lu yara ogo oni janu iseju iseju jo fi re be owo tomo tomo o yo gba ya na mu ni jo bi oba aso ba jo ti a ki fo wara won ni ra fo tomo tomo o agando go lori omo re o agando go lori se re lori ko wo re agando go ati ja ati mu ko ri nira dadi ma bi loruko jesu e ni rogo egan ninu le yo adowo le yi loruko jesu kristi yo yori se re o lori awon alajo bi agando go le di o ile oko ni ile ana agando go yeye di ayeye ibi ta ti yeye re brother wa pada lobe wa lojo ba lewo lori every spirit of pressure falling your life oluwa fagile dadi to won ju lagbaye ile iwosan lo wa o ni sun le o judas indale okan re o ba le oke leni ni omo re o ni ba le o agando go in the mighty name of jesus amen o to da sa lodi o la la dita o ya gba anu ti mu ki la la dopin lori omo iran lowo alai leni yo yo si owara ware o ya gba je rorun amuni je un loke o
ni ti ayo ma je fun wa to ma re dojo ala o iro ni bi do fo lori awon mo re ayo ya le re tomo tomo ibanu je oni ya le yin o ogbo mo ro oni ba run wo tuju ka kuro lori wa to mo re loni o see your miracle lati the name of Jesus. Amen. See you in the next level. Amen. You should be congratulated with your children in the name of Jesus. Amen. Go and win in Jesus' name. Amen. You will laugh like Sarah. Amen. You will dance like David. Amen. I can't get the lenny. I can't think better. It's okay. Oh, yeah, Balen, you. Genesis 25 verse 15. Oh, good, you get it. On you. I'm very real. I want to call him. I'll be out to go. I'm out to be out to go. Oh, quick, be left. Oh, nigga, come on, come on. She's a jar. Why did it, Tomatoma? He says he's got a good in a long one, baby. Leo, hold up after Pamela, Deleba, Wanya, Jesequo, and you Pashania. Oh, who are you, my boy? You're a lawadi, that's your and daddy. Why you're not here alone? I just said, I don't do any law. Oh, need a like a tatiki, more than Leo. All about the cosette to a fella. Oh, Marama fella. Why are you going to Marama? You let it like you could tell you. Ni gba mara re le aye lowo o ko si gba ta da yo ta ri le fi wo akoko ti yin de ogo mara o ni duro bi moto afoguta eleda ti nba o tu oko yi ko ni je ko wo gbo tomo tomo o ayun lo ayun bo lowo nyenu bo ba lo ko pada layo igiki dagba labe je ogo mara ma jade labe siru ena ba binu an lo bi ni an o ni gbe ra re laye lowo tomo tomo o adura re ma gba ni gba gbogbo ola ma re si ma gbadọ bala awọn ika yo ama re oni fogun se rori ara ye wo wa olorun olorun de ma ba wa se o igba worobo o yo kodi nla o ije ase pare ni bi koni da lori wa tomo re o angele alagbara yo gba ogun omo re lowo awọn atuni da ye o oluwa gbe lo sibi ti eniyan yo ti folake oloni o o ni sofa mo layo olorun olorun na ni olorun yo da olare tomo tomo o asile ko ayo omo re leni omo wa ma rogolo ire oni fun omo re ru o omo to gbe beru meta ninu ina ileru yo gba tomo tomo o omo to jade ninu re yo pade ran lowo ojiji omo wa ma rin jina ninu ogo omo wa ma lojo ayeye won ma so ayeye tori omo re o ila koja omo re ko ni ba ninu je o gbogbo bi omo ni ko sami eleyi omo re oni da ko si asale inu re to ndu lori omo ko ni pada baje o ajere ki fase gbo mi du ere re lori omo ko ni jodanu ajoje eniyan ko ni jere laala re lori omo o ba ro ti olorun ni ka pin ni odun to koja iya yi ma ni olorun ma mi si bombo o wa ni ka wa pelu awon omo mi pe ka gba beru baba labi amo mo wa gba beru yen mo se gbo so to gbo awon mi so ku ma fun ni beru yen mo sa lo sinu ile won mo ni gba mo ni so beru ko fi ko gbo eni ko ba fe oni beru re sise o ise ti omokunrin yo mo se olorun de fi ise yen si lowo omokunrin yen de wa ni abuja disin mo se nso lowo o wa labuja o wa labuja e so be ni meta pe omo mi a sorire ya jo ti pe awon omo to wa lolide ye mara ko si bi kibi to jina si ko la gbadu eja ye to ba tete gbera o mo ti kede latojo ya won to npo wa lenu ojo beta ige omo wi pe awa ga gbiyanju nipa kikede re ifa gbogbo yi ti o ma je soro ji e ba la ni ko la gbadu jaye lona AIT yen e so fun olokada ko gbe yin lo si classic arena hall ago mesan ni o gbogbo aye te nda ara furu ipade yin ni agbaye boluwa ti nbe te mi rebe oni sagbejeun o fe ki gbogbo eniyan da ore yen lori awon akobi ati gbogbo omo ti nbe ni akata yin eyin te de ti bi ma fi gbagbo da bo ti ko kere to bo ti ko pato iwo gbiyanju ko fi ranse ka fi le fi gbotola oriso owo eni kokan oni gbe o a pe mi bye bye Olorun baba alabiyamo o aye lo wa hallelujah hello hello prophet 090 60 57 11 10 let us see 090 60 57 11 10 fun itesiwaju eto yi e le fi ore si do account details yi 30 34 34 77 14 let us see 30 34 34 77 14 fakeye emmanuel lo ma gbe jade first bank.